bọ́ bá yá mi ó dojú alẹ́ o àríyá mi ọdẹ ìyálẹ̀ ta mi kọ́ńfọ́tì ni mo bá ẹ lọ mẹ́mọ́ra rinú o ògbí kérékẹ́ mọ́mọ́ lulẹ̀ o ọmọ kérékẹ́ mọ́mọ́ lúdodo ṣe búrò kókó bá ti gbàbọ̀dé mi rewé bora ọ̀ní kan bá ti wé kọ́ ọmọ bọ̀ wá bá kọ́ńfọ́tì dákun dábọ̀ o mo yún sùkúrù orin kíkọ mo sì dánwò mo yege sátífíkẹ́ẹ̀tì mi ti jáde mo gbàwé ẹ̀rí mi dání mi kọ́ńfọ́tì ni mo bá ń lọ o mẹ́mọ́ra rinú o happy birthday to you o àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún o àsosùnmọ́sùn ní sáwọ́ àsosùnmọ́sùn bọ́ọ̀dún bá dé o pèrègùn àmásọ tuntun bọ̀ wálé ayé bíbẹ̀ lọ́mọ bẹ ọ̀bẹ ní bẹ́sù orí rẹ̀ ò ní burú ìṣẹ̀dá rẹ̀ ò máa nígbà bọ́dé ọmọ kò yẹ kí mi fẹ́ mú yìnyín rẹ̀ lálẹ́ mo fọkọ́ bẹ́gì ìdúnà ra mi ṣe bá a ṣe yé lálákan mi ṣe pé o dàbọ̀ o jẹ́ wọ́n bá ọ dẹnu bàbá tó bí ọlọ́mọ Àkúrẹ́ olóyè mẹ́kun o ayé ìsàkúrẹ́ kẹ́ ẹ̀ mọ́mọ́ lálá láti mi bẹ́ nínú ọ̀kẹ́ o ẹ bẹ́ nínú ọ̀kẹ́ yéye mi ìwọ lọ́mọ Àkúrẹ́ olóyè mẹ́kun ọmọ amúdàsílẹ̀ mọ́ ogún ẹnu pa ní o òṣì onítọ́mọ Àkúrẹ́ kẹ́ ẹ̀ mọ́mọ́ lálá Àkúrẹ́ olómi méjì kan gbòdèjì lálà aláṣẹ bẹ́ẹ̀ ó dé omi ọmọkùnrin Àkúrẹ́ roko fagbádá péré ọmọbìnrin Àkúrẹ́ rodò ó fọ̀bẹ̀ ọ̀sì ló ló pẹ́fọ̀n ọmọ ọlọ́jà méjì kan ná lọ́rìjọ́ káwọn bá má torí tagún àná mèsì ànáyè nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ọmọdọ́là ò káàbọ̀ ọmọ abilẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lanu káàbọ̀ Àkúrẹ́ lẹ́rí ẹ̀ Àkúrẹ́ Mátúndé o kọ́ńfọ́tì Àkúrẹ́ lẹ́rí ẹ̀ o Àkúrẹ́ Mátúndé o ọmọ olóyè mẹ́kun Àkúrẹ́ Mátúndé o. Peace up, one love, ìgbà ọdún kan ni o.